káàkiri àtọmọdé àti àgbà àtọkùnrin àti obìnrin lórúkọ Jésù Kristi ẹ̀yin lè rí kàn. Ògo orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ní wọlẹ̀. Gbọ́, ògo orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ní wọlẹ̀. As you are hearing the voice now, I believe now something meaningful will begin to happen to your life that will bring a testimony that will shake the nation in the name of Jesus. All glory be unto God. My name is Apostle Dr. Paul Okiki Jesu of Christ Apostolic Miracle Ministry worldwide. I am sending a message by the Holy Spirit to the world nation and to the nation. This is the message. The Lord said to me, the end time is near and the famine is changing in the nation across the world. The reason is the eyes of I, the Lord, is bitter towards the conduct of woman. They are sin and the bloodshed. So the coronavirus 19 signified the end times. Ìyẹn ní pé àìsàn tó ń ṣẹlẹ̀ àìsàn tó jáde yẹn ó ṣe àpẹẹrẹ ìgbà ìkẹyìn gẹ́gẹ́ bí ohun tí Olúwa sọ fún mi. I, the Lord, have previously sent message to the nation of the world, but they refuse to listen. I've sent different prophets, different servants to them. They refuse to listen to them. They are now crying out to me because bitter judgment is currently happening in the nation that are built on tribalism, Christians. Therefore, nations should turn to I, the Lord. Ìyẹn ni pé ohun tí ó ń fi ara hàn tó mú kí àwọn ènìyàn ṣe ìfẹ́ tí ara wọn ìwà tó ń mú ènìyàn oníkálukú bọ̀ gbégbé ayé tó wò ó. Because of my beloved to visit the four corners of the world, since I do not want the death of the sinner anymore. Ọlọ́run ó ti sọ̀kalẹ̀ sí gbogbo orígun mẹ́rin àgbáyé nítorí àẹ́kú àwọn àyànfẹ́ pariwo wọ́n sun ẹkún. Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ kan mọ́ bí kò ṣe kí ẹlẹ́ṣẹ̀ kò ronú pìwàdà. I, the Lord, will visit the nations of the world starting from 11 p.m. Nigeria times, that is Friday, aago mọ́kànlá Nigeria time on the 27th. I will visit all the countries, including the World Health Organization and United Nations, in 7 days, starting from that Friday last week till this Friday coming up. America, China, and Russia, I, the Lord, will eradicate coronavirus if people honor me and permit Christianity to thrive. If people honor my prophet, my servants, and allow them to raise up prayer for these powerful nations, then I will stop the virus. However, if the nation utilize their wisdom or rely on their knowledge of the scientists, they will not be succeed. America and China and Russia, if these three nations collaborate and can call on the prophet to use prayer to wage war against the virus, then relief will manifest after the 7 days in all the nationwide. The sign will manifest from heaven that will signify freedom, liberty, and deliverance from coronavirus that is rapidly throughout the world because of the cry of the beloved. Some countries will have moonlight and their sign with several nations. We have dew. Some nations will have rainfall that will bring great flood. I, the Lord, will stop the wave of the virus, say the Lord of hosts. I, the Lord, will visit all the nations and the coronavirus will be eradicated. However, there is another disease, virus hidden. This is more several powerful than coronavirus. So people should cry out so that it will stand and trample on all these diseases. When I, the Lord, eradicate coronavirus, then the religious war come, say the Lord of hosts. Government will descend in certain country between year 2020 in the nation of the worldwide. Not forget. President and Prime Ministers, I previously warned President and Prime Minister of the world throughout of the world. What I, the Lord, expecting from them is the fear and changing from their evil way and come back to Him, God. They refuse.
Then the coronavirus is demonstrating that there is no human who have power over himself. Within 7 days, the hand of God will pass through all the nations. Any nation that honor, hide the Lord, believe that all power belongs to God, and the power of the resurrection of the Jesus Christ of Nazareth, the coronavirus will stop. The leader of Nigeria should change fully. The hand of the Lord will step upon the problem quickly. The firmament will change, and the great rain will fall, that we have wiped out effective of the coronavirus out of the country. Now, ohun tí Ọlọ́run ní kí n sọ jáde, ẹ gbọ́ Yorùbá mi báyìí l'Olúwa ní kí n sọ fún yín. Ẹ̀yin tí ẹ wà ní ipò aláṣẹ, Olúwa fẹ́ kẹ́ rọra yín sílẹ̀ ní sáà àti àkókò tí ẹ wà yìí. Ẹ kọ́kọ́ gbé ipò sí ẹ̀gbẹ́ kan, ẹ wá Ọlọ́run. Ẹ wá Ọlọ́run ní sáà àti àkókò yìí. Olúwa kò fẹ́ ẹ kú àwọn àyànfẹ́ ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ ń pọ̀ sí ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé ohun tí Bíbélì sọ wípé nígbà ìkẹyìn, onírú àwọn ìṣẹ̀lẹ̀ àbàmì ló máa ṣẹlẹ̀. Èyí tí ń ṣe àpẹẹrẹ ìgbà ìkẹyìn. Olúwa ń fẹ́ kí ẹ gbàgbé nípa ipò. Ẹ wá Olúwa ẹrẹ̀ra yín sílẹ̀. Ẹ wá àwọn ikọ̀ Ọlọ́run, ẹ wá Ọlọ́run lọ. Ẹ wá ojú Ọlọ́run ní àkókò yìí. Olúwa ṣetán láti gbẹ́sẹ̀ lé àìsàn yóò gbé ipa tó Ọlọ́run. Gbọ́dọ̀ àìsàn yóò ní agbára tó Ọlọ́run. Olúwa ní agbára lórí àìsàn yìí. Ẹgbọ́n mi, Olúwa fẹ́ fi èyí láti fi hàn fún wípé òun ní agbára lórí gbogbo ènìyàn. Kò sí alágbára kan nínú ayé yìí tó ní agbára lórí ẹ̀mí ẹ̀. Ìwọ tó ń gbọ́ mi ní àkókò yìí, Olúwa ní kí n sọ fún yín ipòkípò tí ẹ bá wà, má wò rẹ wípé ó ju ipò yẹn lọ, àbò lágbára lórí ipò yẹn. Ọlọ́run fẹ́ kí gbogbo ènìyàn kó ronú pìwàdà. Ọlọ́run fẹ́ àtúnṣe orílẹ̀-èdè ní àkókò yìí. Ọlọ́run fẹ́ ìyípadà orílẹ̀-èdè ní àkókò yìí. Ọlọ́run fẹ́ kí akígbe ká pé òun. Tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ ìlú káàkiri lónìí tí wọn ò jáde, onírú ìṣẹ̀lẹ̀ níbẹ̀. A ò jáde, a nílò láti pè Ọlọ́run. Nígbà tá a bá pè Ọlọ́run ni ìyanu yóò ṣẹlẹ̀. Nígbà tá a bá pè Ọlọ́run máa gbé ẹkún àwọn àyànfẹ́. Á dẹ̀ mú kí ìjì yìí kó dáwọ́ dúró, ìjì yóò ní agbára mọ́. Mo gbàdúrà owó lẹ́sẹ̀ mi méjì. Mo pariwo àánú láti òkè wá. Láàárọ̀ yìí ní orúkọ Jésù kó máa ṣàn lórílẹ̀-èdè yẹn. Àánú láti òkè wá. Mo sọ ní ìgbà kejì. Lórúkọ Jésù kó máa ṣàn lórílẹ̀-èdè yẹn. Àánú láti òkè wá. Kó la orígun mẹ́rin àgbáyé kọjá. Àìsàn coronavirus lórúkọ Jésù ó yá wọ ilẹ̀ lọ. Mo sọ tàṣẹ. Ibikíbi tó bá ti fọ̀ wá. Mo gbé jáde. Ẹ̀jẹ̀ Jésù ó yá gbé mi. Láàrin ọjọ́ méje yẹn máa pè ní Friday. Olúwa lọ́wọ́ òun ọ̀parẹ́ tí a bá ti yí padà sí òun. Olówó bí àìsàn yẹn mẹ́. Tí a bá pariwo yálà ìsìngbàgbọ́ àbí màlẹ́mìọ́. Ẹ pariwo sí Ọlọ́run ní àkókò yẹn. Olúwa fẹ́ bí àìsàn yẹn mẹ́. Gbogbo àwọn aláṣẹ ẹrẹ́ra yìí kalẹ̀ gbàgbé ipò ẹ̀sọ́ ipò yìí kalẹ̀. Ẹ lọ síwájú Ọlọ́run. Ẹ pariwo. Olúwa ṣetán láti tẹ àìsàn yẹn mọ́lẹ̀. Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́ báyìí, Ọlọ́run ṣetán láti lé àìsàn yẹn. Àìsàn yóò ní nípa lórí yín. Mo gbàdúrà lórúkọ Jésù, ayé rẹ̀ kó rí àánú gbà. Gbogbo àgbáyé tó ń wò mí, tẹ̀símọ́nì ayé kó ṣẹlẹ̀. Ilẹ̀kùn ìyanu ayé rẹ̀ kó farahàn. Àgbà Ọlọ́run kó ṣiṣẹ́ ìyanu. Ìwọ àìsàn coronavirus, I declare by the power of authority in the name of Jesus Christ of Nazareth, die by fire. Die. The Bible says, whatsoever that is not planted by God shall be uprooted. Olúwa Ọlọ́run sílẹ̀. Mo wà lórí pẹpẹ. Mo tún dọ̀bálẹ̀ nítorí orílẹ̀-èdè. Ẹ̀mí àwọn wòlíì. Arúgbó ìgbà mi. Ẹ dìde. Ọlọ́run dìde. Dá ọwọ́ ìjìyà yìí dúró. Dá ọwọ́ ìjìyà yìí dúró. Rántí kú àti àjíǹde rẹ̀. Rántí ẹ̀jẹ̀ tó ń ṣàn lórí igi. Jẹ́ kí àìsàn yìí kó di ohun ìgbàgbé. Let the people will begin to honor you. Let the people will begin to glorify your name. Olúwa ṣe bẹ́ẹ̀. Àánú kó ṣiṣẹ́. Olúwa mo yí níwájú wọn lọ́rọ̀ ọ̀gá ògo.
fàánúgbà Olúwa fàánúgbà Olúwa fàánúgbà Olúwa fàánúgbà ìjì kejì nínú ayé lórúkọ Jésù kò ní jẹ́ orílẹ̀-èdè yìí mọ́ gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ sí àánú Ọlọ́run kó lọ tú yín sílẹ̀ gbogbo àwọn tó ń sa ipá fún ìtẹ̀síwájú fún òmìnira àti fún ìgbàlá ọkàn ọwọ́ Ọlọ́run tó wọnú yín là Olúwa kó kún yín lọ́wọ́ ìlú Èkó yóò ní bàjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàwọ́ agbára Ọlọ́run kó lọ orílẹ̀-èdè Nàìjíríà kọjá Olúwa yín rà rẹ lóko Ọlọ́run fọwọ́ agbára lórúkọ Jésù orílẹ̀-èdè Nàìjíríà yìí kó yí padà ẹgbẹ́ ìgbésẹ̀ ìbẹ̀rù lọ́wọ́ mo fi ìtẹ́ lọ́rùn mo fi bẹ̀yìn ní àkókò yìí ẹkú àwọn àyọ̀fẹ́ ti pọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ ká yí padà lọ́wọ́lọ́wọ́ báyìí we don't have anything to do you cannot run to UK you cannot run to anywhere in the world what you need now is to go back to God you go back to God ẹ lọ́ra ẹ kalẹ̀ kẹ́ ẹ dọ̀bálẹ̀ níwájú Ọlọ́run ẹ wá àwọn ikọ̀ àwọn wòlíì Ọlọ́run lọ ẹ jẹ́ kí wọ́n pe Ọlọ́run lórí orílẹ̀-èdè Olúwa ló wà gbọ́ tó o bá gbọ́ àríwá àwọn wòlíì Olúwa ló wà gbọ́ ẹtú àwọn tó ní ẹ̀sìn la Olúwa ṣetán láti gbọ́ ariwo yẹn ẹ má ṣe gbé ẹ má ṣe lu ọgbọ́n orí ara yé ẹ má ṣe gbọ́ lórí òkú nìkan ẹ tọ́ Ọlọ́run lọ ọwọ́ Ọlọ́run solution wà ẹ má gbàgbé the doctor said it is God that can cure àwọn gbìyànjú ní Olúwa ló ní solution lọ́wọ́ ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí God is about to listen to you now. I am crying for the because of the nations. I am shouting because of the nation. God is annoyed. Ọlọ́run bínú. Ọlọ́run bínú. Ẹyẹ ènìyàn yí padà. Turn back to God. Ẹyẹ aláṣẹ yẹ ẹ wá Ọlọ́run ní àkókò yẹn. Ẹ tọ̀ Ọlọ́run lọ. He's ready to listen to the voice of the nation. He's ready to listen to your voice. And your voice, God will heal the land. Ó ní bí àwọn ènìyàn tí wọ́n porúkọ mọ́ mi bá rẹ̀ ra wọn kalẹ̀. Ó lóun Olúwa yóò gbọ́ o. Ọlọ́run ṣetán láti gbọ́ ariwo orílẹ̀-èdè. I am telling you today, the Lord will bless you in Jesus' name. For more information on this, you want to know much about the prophecy, go straight to the ChristApostolic.org. In your website, you can see the prophecy. The prophecy will be going to the social media and everything because kì í ṣe Nàìjíríà nìkan la rán mi sí. Gbogbo àgbáyé la rán mi sí, gbogbo àkọ́ntì tó lọ́rùn rán mi sí. Tẹ́ bá ti wọ ẹ máa rí gbogbo ẹ̀. Wọ́n ń ṣàtúnṣe lọ́wọ́lọ́wọ́, ó rán mi sí ìlú Italy. Ọlọ́run bínú sí ìlú Italy gidi gan lọ́wọ́. And it is time for them to make a change. Torí ìwọ tó bá ń gbọ́ mi lọ́wọ́ báyìí, Olúwa ṣetán láti dáwọ́lé orílẹ̀-èdè. Ó wá lè pè mí lórí àwọn ẹ̀rọ yìí. Fún àdúrà fún ẹ̀mí 08037008769. Mo rán gbogbo àṣẹ yẹn jáde lónìí lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Gbogbo tó ń jà nílẹ̀ ẹ̀jẹ̀ Jésù ká kúrò. Òjò ńlá kan máa rọ̀. It's about to start now. Ó máa wipe gbogbo viruses yẹn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ kọ́ sílẹ̀ lọ́wọ́ báyìí. Òjò yẹn máa rọ̀ báyìí bí mo ṣe máa ń sọ̀rọ̀ òjò yẹn máa rọ̀. Olúwa ní kí n sọ jáde àwọn ìlú mìíràn ọ̀run máa sọ̀kalẹ̀. Ọ̀run ó máa sọ̀kalẹ̀. Ìyẹn ní pé fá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 
ọlọ́run máa rìn láàrin 7 days rẹ̀ ojú ọ̀run máa yí padà ṣùgbọ́n mo sọ jáde sí ẹni orúkọ bọ́bọ́ àti ẹ̀mí ìjì ayé ò ní jà wọ́n lẹ́yìn ẹ jẹ́ gbàdúrà lórí ogun ìjà ẹ̀sìn káàkiri àgbáyé especially orílẹ̀-èdè Nàìjíríà ẹ jẹ́ gbàdúrà lórí ẹ ó múra lọ́wọ́ báyìí wọ́n ń gbé coronavirus ló stop iṣẹ́ wọn lórúkọ bọ́bọ́ àti ẹ̀mí gbogbo àwọn tó bá ń gbé ìgbésẹ̀ yẹn lórúkọ Jésù ará ìlú náà ó máa tú wọn ká èdè wọn máa dàrú wọn níbi ṣe lórúkọ bọ́bọ́ àti ẹ̀mí ìyanu yóò ṣẹlẹ̀ ẹ jẹ́ pariwo sí Ọlọ́run the Lord will listen to you in Jesus.